Olúwabùkọ́lá mi lẹ́rí yẹn ẹ wò wọ́n ẹ tún wọ́n wò. Ọmọ Táyọ̀ ọmọ Àjàyí lẹ́rí yẹn ẹ wò wọ́n ẹ tún wọ́n wò. Ọdún orógbó ajé ògbó, ọdún òbí ajé òtóbi igi àlọ́yè. Bẹ́ẹ̀kì bíútì lẹ́rí yẹn ẹ wò wọ́n ẹ tún wọ́n wò. Kòròdò ní ilé àmú o. Ọmọ Táyọ̀. Kòròdò ní ilé àmú. Olúwabùkọ́lá mi. Kòròdò ní ilé àmú o. Kòròdò ní ilé àmú o. Bẹ́ẹ̀kì bíútì. Ẹni pé ó wá jìyà nílé ayé rẹ̀ o. Ẹni pé ó wá jìyà nílé ayé rẹ̀ o. Kòròdò ní ilé àmú o. Kòròdò ní ilé àmú o. Èjìdé èjì fẹ́ gbọ́dọ̀ o. Tún ti débi sèmi lónìí mo rí ibà fọlọ́wọ́n bọba tó ní mọ̀ rí wí. Ọlọ́jọ́ bí òní ogú ọdún Olúwabùkọ́lá mi. Ọmọ Táyọ̀ ọmọ Àjàyí mọ̀ gbóhùn ẹnu mi ó kárẹ́ láyé. Apá mẹ́kọ̀ọ́rí arẹwà lóbìnrin. Bẹ́ẹ̀kì bíútì ọmọbìnrin rọ̀ gbọ́dọ̀. Ẹwà rẹ̀ yìí ní múlẹ̀ rẹ̀ wù mí lójoojúmọ́ lójú oge. Ìjíǹjí mọ́ wà nínú ilé màmá mi. Àbúrò rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ ló rán mi dé gbàgede. Wọ́n ládùúkẹ́ wá bá wa kí wá bá wa gẹ̀ ẹ́. Èyí fún jọ̀wọ́ arẹwà lóbìnrin. Apọ́nbẹ́kọ̀ọ́rẹ́ mọ̀ gbóhùn ẹnu mi. Ọdún orógbó ajé ògbó. Ọdún òbí kàṣà ìgbórí àtẹ. Ó ti wá sọdún èyí náà wá pẹ́ bí mo pẹ́ tí ń pẹ́. Ó mọ̀mọ́ ní fọdún èyí sáàsì mọ́. Olúwabùkọ́lá mi. Ọmọ Táyọ̀ ọmọ Àjàyí o. Bẹ́ẹ̀kì bíútì. Adára lẹ́wà obìnrin ni mo ń kó bẹ̀rẹ̀ fún. Ó mọ̀mọ́ ní kú máa lójú. Ìgbàrẹ́ ti dùn yọ ọlọ́run oníjó tán. Lágbára Olódùmarè wàá ṣe gbọdún ọdún kan. Lè pa wọn bàbá tó bí ọlọ́run kókókó lára rí ọmọ bá wọn lè. Àjàyí ògidì ọdún. Oníkànga jípọn. Òbó bí òṣùrù wẹ́dà. Ẹni Àjàyí bá gbàgbàgbà tí ó lè gbà tán. Ìgúnnugún ní gbó olúwa rẹ̀. Àjàyí ti wẹ̀ lodò tí gbogbo ọkùnrin yọwọ́ ọ̀sẹ̀. Wọ́n lájàyí Àjàyí. Ó ṣe tèmi ní ògbà. Àjàyí ògidì olú àrówó sóge lẹ́yìn oge. Ó wádìí ilé bàbá rẹ̀. Ìmẹ̀sí nílé ní Jẹ̀ṣà. Ọmọ Táyọ̀ o. Ìjẹ̀ṣà òṣèré ni yóò mọ́dún wá pa ànàdà ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà orídìí ìsáná. Ilé lẹ́rù owó ti múná ròókò. Ìjẹ̀ṣà ọmọdún wá pa ànàdà. Tẹ́ni gbọ́dọ̀ ọmọ olóbì fòrúso. Òkèké ní sàṣọ bàbá yín lóde gbàjọ. Ọmọ Táyọ̀ mọ̀ gbòkì bàbá rẹ̀. Ọgọ́dọ̀ tiẹ̀ mi tẹ̀yìn Ìjẹ̀ṣà. Èyí ọba rí lọ́jà lóra wálé. Màrí mú sẹ̀sẹ̀rẹ̀ fún dúdú olóye. Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni fìlàlì lé mọ́ lọ́wọ́. Olúwabùkọ́lá mi. Èmi mọ bí wọ́n ti kí Ìjẹ̀ṣà ti fi fún ni lóbi tó gbó. Mo mọ bí wọ́n ti kọ́ ọmọwọ́. Ti fi yọ kóńdó tì ní. Mo wá mọ bí wọ́n ti kí bàbá tó bí bàbá rẹ̀ lọ́mọ. Ti fi filé ẹsẹ̀ gbà ní lẹ́nu. Èmi ò lè kàgbà Ìjẹ̀ṣà kí n mọ̀ jòbí tó gbó. Tó kúrà lọ́lọ́run fẹ́ gbòbí lọ́wọ́ mi. Ọmọ Táyọ̀ o. Ẹ̀yin lọ́mọ ogun tí ń gbani tí ń gbàgbẹ́ ẹni. Ìjẹ̀ṣà bẹ̀ ní tí mo gbọ́ ti kalẹ̀ mọ́ béèrè wẹ̀. Ó wádìí ní àwọn ọmọ tó bí ọlọ́mọ. Ọmọ Táyọ̀ mọ́ pọ́nì ìfẹ́ òye lágbo. Ọmọ kábà owó rẹ̀ mọ́. Ìpele òní ẹ̀rù jẹjẹ. Mo lè pọ́n mẹ́sàn-án ní mọ̀múlé olúfẹ́ wù mí. Bí ká parí apá kan kádápá kan sí. Kíní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Ìkúnlẹ̀ kan rí gidi. Ìwuyì nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Ìyàn funfun nẹ́nẹ́. Ìwuyì nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Aṣọ funfun nẹ́nẹ́. Ìwuyì nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Sẹ́sẹ́ fún. Ìwuyì nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Ẹ̀pọ̀ òrìṣà. Kíní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Àkọ́kọ́ ẹnu. Orí tí kìí jẹkun. Orí tí kìí jẹja. Orí tí kìí jẹ òkùnkù abomi ọbẹ̀ lóòrè. Sẹ́ẹ̀mọ̀ pé kíní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ ọ̀ọ́ni ni akúntẹ́ ní ọmọ sòwórì kẹyọ̀. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Olúwabùkọ́lá mi. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Tòǹgá tó ń bẹ̀rẹ̀. Láńkì wọ́n nífẹ̀ẹ́ òdolú. Oníbá kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo tí ò bá pa búbú ẹ̀bọ ni wọ́n fi rú wọn ṣe. Ọmọ lọ́dọ̀ kò tẹ́rẹ̀rẹ̀ o. Ọmọ lọ́dọ̀ kò tààràrà. Odò tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́. Tó dẹ́yìn kùlé ọ̀sìnlẹ̀ tó dá àbàtà. Ọmọ Táyọ̀ o. Oníkẹ́jọ gbọ́dọ̀ bù wọ́n bàbàjọ gbọ́dọ̀ bù wẹ́sẹ̀. Ògèdè onísọ̀bọ̀rọ̀ ni yóò mú mi odò náà gbẹ̀sọ̀bọ̀rọ̀ ojú
rẹ̀ wù mí ọmọ ọba tí ò ní kọlà. ó ti sọdún èyí náà wá tẹ̀tẹ̀ mí sí i. àbúrò rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ ló rán mi dé gbàgede. àwọn lónìí mọ̀ kí ọ dáadáa kó o ti ṣèjì náà. wọ́n dàgbà nílé ayé ó ní dàgbà ya. ọlọ́run wà ní tẹ̀hún òkè òkè ló máa lò ní jábọ́ lágbára ọlọ́run ọba. aládùúkẹ́ mo ń jẹ́ ọ̀pẹ̀sà bí ẹni láàyè. olúwẹ̀bù kọ́lá mi ọmọ Táyọ̀ ọmọ Àjàyí aka Becky Beauty àṣeyí sàmọ́dún o.